A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runṣọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runṣọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì tí Ábúráhámù bá dé Íjíbítì Fáráò ní ṣìkẹ́ yes or no. Ìwé Genesis chapter 12 verse 16. Mo kéde ẹ̀ ibi tí wọ́n ti ń fire wá ẹ fire péré ẹ̀ láyé tó ìdébẹ̀ di òní kí òrùn ọjọ́ òní tó wọ̀ ẹ̀mí wọn àti ẹ lọ́bẹ̀ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Epísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀ má ṣe fọwọ́ kàn má ṣe fọwọ́ bà má ṣe tọ́ ọ wò. I'm reading from the Epistle of Paul the Apostle to the Colossians, chapter 2, verse 21, that says, touch not, taste not, handle not. Ẹsẹ̀ Bíbélì tí mo kà yìí ni Paul Apostoli ti kọ̀wé sí àwọn ìjọ Kólósè láti yàgò fún àwọn nǹkan àti nǹkan tí ó lè ṣe àkóbá fún wọn rìn àjò ayé ẹ̀mí wọn. Now, from this verse, is what Paul the Apostle was encouraging or warning the Colossians that they should know and beware of some things that can implicate them or that affect them negatively. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń ṣẹ́nu bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí eléyìí tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè sírèsì tí ṣẹ́nu ṣẹ́kàn báyìí òun ni sírèsì kẹfà. Now, it's from this verse that we're teaching ourselves on the theme that says veil opportunity, and this is the resist of it. Case study wa ní sáà yìí òun ni Káínì nígbà tí a ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí ìkẹrin ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. Now, our case studies here is Cain. And we're going to learn from the book of Genesis chapter 4 from verse 3 to 8. Ìwé Aláwí sọ pé bí ọmọdé kan ń jẹ èèwọ̀ bẹ́ẹ̀ nìkan ò bí ohun tó ń bí ní abíní èèwọ̀ á sì béèrè kábíyèsí Ọlọ́run o. Káínì kò ṣe àmúlò àǹfààní ìdè tó ṣàmúlò ẹni ìbá ti má di apààyàn ìbá ti má di bàbá àwọn apààyàn ìbá ti má di ìsáǹsá ìbá ti má di alárìnkiri ẹni tí Ọlọ́run fi rí yes or no capital S ni. Had it been, Cain does not make use of the veil opportunity that was presented to him. He really have become a murderer. He really have become the father of murderer. And he really have been a vagabond, someone that is just running here. Káínì nítorí pé òun pa arákùnrin ẹ̀ tó jẹ́ àbúrò ẹ̀ tó jẹ́ Ábélì ló fi jẹ́ pé òun ni case study wa níbí yìí ó ṣe àmúlò àǹfààní tí ò yẹ kó múlò nígbà tí ó kó wọn àti arákùnrin àbúrò ẹ̀ nìkan ló kó ó wá di àǹfààní ìdè fún afẹ́ ti ara ẹ̀kọ́ báyìí irú àǹfààní bẹ́ẹ̀ kí wọ èmi ẹ̀yin àwa wọn ká lè yẹra fún láti ṣe àmúlò ẹ̀. Because Cain killed his brother Abel, and because of the veil opportunity that was open to him, and he make use of it, and that is what make him to become a murderer, and that is why we want to learn from the case story so that we can be able to adjust ourselves. English teacher mi sọ pé every call to give is a call to be blessed. Àwọn méjèèjì àti Káínì ẹ̀gbọ́n àti Ábélì àbúrò ni wọ́n mú ọrẹ wá síwájú Ọlọ́run wá fún Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ti retí tó ti pè fún ni wọ́n mú wá àmọ́ Ọlọ́run tẹ́wọ́ gbà tẹnìkan ó kọ̀ tẹnìkejì. Now, we all know that when you are called to give, it is a call to do for you to be blessed. And that is because what is God is expecting from the two of them, Cain and Abel. All the two of them were asked to bring offering unto their Lord, but one was accepted, one was rejected. Èyí tó jẹ́ Káínì tó jẹ́ ẹ̀gbọ́n ó mú èso ilẹ̀ ìyẹn túmọ̀ sí pé ó mú èrè oko àgbẹ̀ lòun tiẹ̀ ó mú wá fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọrẹ nígbà tí Ábélì tó mú ọ̀dọ́ àgùntàn ohun tó ní ẹ̀jẹ̀ tó ní ẹ̀mí tó mú wá fún Ọlọ́run iṣẹ́ tí kálukú àwọn méjèèjì ń ṣe inú ẹ̀ ni wọ́n ti mú wá fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọrẹ. Now the two of them, now Cain being a farmer, he brought out of the what he has and brought it as offering. Abel being the one that is rearing cattle, bring one of it, which is a lamb, that is one that contains blood, as sacrifice unto the Lord. Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ àbí ọrẹ Ábélì nígbà tó kọ ti Káínì kábíyèsí Ọlọ́run. English àbí sọ pé it is better to be envied than to be pitied. Ó dáa kí wọ́n ṣe lára ẹni yóò kàn máa káàánú ẹni kàn máa mí orí báyìí kàn máa káàánú ẹni kan bókù nìyẹn o. Káínì ó fi ìkanra ìtà ó fi mú ajé kò bá Ọlọ́run tó tẹ́wọ́ gba ọrẹ Ábélì kò bá jà kódà kò bí Ọlọ́run lérè pé Ọlọ́run kí lórí tó tẹ́wọ́ gba ọrẹ tòmí àtẹ́lẹ̀ ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí 4 nìyẹn o àmọ́ ó gbé ìgbésẹ̀ láti lu arákùnrin àbúrò ẹ̀ láti lu pa. Now of a truth, when the Cain offering was rejected and that of Abel was accepted, instead of even maybe Cain or querying God or asking God, why is it that you rejected me? He did not do that. He just make sure that he has the opportunity, which is a veil opportunity, when it's between him and the brother, and because of that, he killed Abel. English teacher mi sọ pé it is better to fail in a course that will ultimately succeed than to succeed in a course that will ultimately fail.
àwọn ìgbésẹ̀ kan wà téèyàn bá kùnà ńbẹ̀ tó jẹ́ pé ìparí ẹ̀ máa mú yes tó da tó lógo tó ní ọlánú èèyàn tuntun ẹṣin dání ni èèyàn tuntun gùn ni ó da bẹ́ẹ̀ o ju pé àwọn ìgbésẹ̀ jẹ́ pé èèyàn ó gbé yóò dẹ̀ mú àṣeyọrí wá àmọ́ ìgbẹ̀yìn ẹ̀ àbámọ̀ ọ̀run àpáàdé àti ìyà àti ohun ayélujára kan máa dolú ẹ̀ ni ó da kéèyàn yàgò fúnrú ẹ̀ o. Káínì ó ṣe àṣeyọrí lórí èrò burúkú inú ẹ̀ pé òun ó pa arákùnrin tòun tí a ṣe Ábélì nítorí pé Ọlọ́run tẹ́wọ́ gba ọrẹ tiẹ̀ kó gbà tòun ó dẹ̀ ṣe àṣeyọrí ó sọ̀ sí lórí ẹ̀. Now, it is better when you have an initial setback in order to adjust of it and become something of success in future than for you to have a success on something now that at the end of the day, it will still lead to something that is not good. And that is what happened to Cain here. Of a truth, he succeeded in killing Abel, which is his brother, to make sure that because of the veil opportunity, he make use of. Ìgbà tí ó kù òun àti arákùnrin ẹ̀ lóko tí ò sẹ́lòmí bẹ̀ ló ṣiṣẹ́ burúkú yẹn o. Àǹfààní ìdè àwọn àǹfààní kan wà tẹ́ pé ó lè ṣe àwọn pàdé ẹ̀ wọ́n lè taari ẹ̀ sílùú ẹ̀ àbí kéèyàn gan rí àbí kéèyàn wá fúnra ẹ̀ téèyàn ò gbọ́dọ̀ ṣàmúlò wọn. Àǹfààní Káínì àti Ábélì rí kò sí alàgàtà kò sẹ́nìkẹta ń bẹ̀ ó dẹ̀ ṣe àmúlò àǹfààní búkú ó pa àbúrò ti Ábélì ó wá di apààyàn àti bàbá àwọn apààyàn. Now you can see Cain here, when he believed and he only know that it remained him and his brother Abel in the farm, he did something because of what he has had in mind, and he make use of that veil opportunity. He killed his brother, and that is what even made him to become a murderer and father of. Kí ni ìdí gan tí ẹni tó dákú tí kò nípa tó mọ ìparí sáyé bẹ̀rẹ̀ tó jẹ́ pé kì í lé ní kó tó bá ní kì í wá ní kó tó ní tó dàjẹ́ tájẹ́ ò lè jẹ́ Ọlọ́run? Kí ni ìdí tí yóò fi tẹ́wọ́ gba ọrẹ Káínì àbí ẹbọ Káínì? Kábíyèsí Ọlọ́run. Mo ka Hébérù mi dé ìwé Kọ́ríńtì kínní orí 4 rẹ̀ ó ní kí ẹnikẹ́ni kí ó má ṣe rí kọjá ohun tí a ti kọ̀wé ẹ̀. Èmi ò rí kanú Báíbù tèmi pé èrè oko ohun ilẹ̀ tó gbìn tó jẹ́ pé ó kó wá fún Ọlọ́run pé kò dáa ó ti dípẹ̀tà ó ti ràn ó ti rà ní Ọlọ́run ò ṣe tẹ́wọ̀ èmi ò rí yẹn kanú Báíbù tèmi o. No, I did not see this in the Bible. What is the reason that caused even God even to reject and for a Cain offering or offering to be rejected? I read my Bible into the book of 1 Corinthians chapter 4 there. Verse 6 there. That is what you have that you are going to use. So I did not see it that it is what you planted, whether that good is not good again, whether that seed is bad or it has rotten. I did not read that in that place. Ọkàn tí a fi mú ọrẹ underline tí a fi mú ẹbọ wá fún Ọlọ́run títí di èní ni o. Mo ka Bíbélì mi dé ìwé Sámúẹ́lì kínní orí 19 ẹsẹ̀ ìkeje bẹ̀ nípa bí ẹ̀ pé ènìyàn ló ń wojú ṣùgbọ́n ẹni tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ gbogbo ọkàn yín ọkàn mi ọkàn wa ló ti rí tán ló ń wò pẹ̀lú ọrẹ nígbà tó mówó ńlá wá nígbà tó mú ńlá wá nígbà tó mú kéré wá kódà gbà tó ní gbogbo ẹ̀ lórí o. Ọkàn tí a fi mú wá fún Ọlọ́run ó mà ṣe pàtàkì o. Ó tẹ́wọ́ gba ọrẹ ẹbọ Ábélì ó kọ ọrẹ ẹbọ Káínì. Now something is very clear here. It is hard that we used to bring our offering up to today. That is what is even matters most. And that is what I read in the book of 1 Samuel there. 16 verse 7 there. That you can believe that is what you bring, that the heart that you used to bring, because he searches all heart and he knows what is in our heart. So it is the heart you used to bring that offering that matters, not what either you bring small money or even big money. Ẹ̀kọ́ typology, ẹ̀kọ́ àpẹẹrẹ ní seminary ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run bọlá fún ẹ̀jẹ̀ gan pé typlifying ohun tí Ábélì ṣe ọrẹ tó mú wá ohun tó lẹ́mìí tó ní ẹ̀jẹ̀ tó ní ipọ́n nínú ohun typlify ẹnìkan tó ń bọ̀ tó mọ̀ wá fi ẹ̀jẹ̀ tí ẹ ṣe ìrúbọ sí ètò fún gbogbo àgbáyé kí wọ́n lè bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kan lè dẹni gbàlà. Ọlọ́run bọlá fún ẹ̀jẹ̀ ẹ̀kọ́ jẹ́ ká mọ̀ pé ìdí tí Ọlọ́run fi tẹ́wọ́ gba ẹbọ Ábélì lára ìdí ẹ̀ ni. Now part of the reason that why the type of sacrifice made by Abel was accepted is this. And that reason is that because of the teaching of typology made us to understand that God used to honor anything that's been done that carries the blood, which means that because someone is coming that will use his blood even to redeem all the whole world. And that is what is happening now. So we know that through that typology, we know that of the truth, God honors anything that has to be. Mo ka Bíbélì mi dé ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 22 ẹ̀ ó jẹ́ ká mọ̀ pé láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìwẹ̀nù pé ó sì fẹ́rẹ̀ jẹ́ gbogbo la fi ẹ̀jẹ̀ wẹ̀nù mọ́. Ara ìdíre o àti pẹ̀lú Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Léfítíkù orí 17 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 14 rẹ̀ pé ẹnikẹ́ni nínú àwọn ènìyàn Ísírẹ́lì tó bá jẹ ẹ̀jẹ̀ mọ́ ẹran ó ló máa mú kúrò ní o. Ó fi hàn pé Ọlọ́run bọlá fún ipọ́n tí í ṣe ẹ̀jẹ̀ blood. Ẹbọ Ábélì ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ n tó nílò dẹ̀ mú wá o. Káínì náà n tóun náà nílò mú wá bóyá ká ló wá fi ọkàn àbí ó gbà pé Ọlọ́run ò tẹ́wọ́ gba ilé náà ni àbí ó ṣeéṣe kó bí Ọlọ́run pé kí ló dé tí ẹbọ tèmi ò jẹ́ ìtẹ́wọ́gbà àbọ̀rẹ́ mi ò jẹ́ ìtẹ́wọ́gbà ó ṣeéṣe ṣùgbọ́n níṣe ló ṣi ìṣẹ̀gbé ló ṣe àmúlò àǹfààní burúkú ó wá di apànìyàn. Now you can see here what made Cain to become a murderer is this.
because that is what he has that he brought to the king. But that the Bible made us to understand in the book of Hebrews, chapter 13, verse 5, that without even the shedding of blood, there is no remission of sins. So God honors blood very well, and that is why he even honors everything that has to do even with it. That's one of the reasons why he accepted that of Abel. The same thing applicable in the book of Leviticus. He made us to understand 10 to 14. 10 to 14 there, that if anyone should be able to consume any meat, even with the blood that is going to be cut off among these people, Israel out of all. So the same thing happened. We all know that. But it's instead of Cain to have asked that, what causes my own? Maybe it is because of the year through which he brought that. That is why it's not even accepted. He did not, and he make use of that veil opportunity that was open to him. Ìwé Aláwìyé mi sọ pé a kì í lé adẹ́tẹ̀sígbó ká tó ń gba tọwọ́ ẹ̀ borí ẹ̀ òbí ni ẹlẹ́dàá ò ní ṣàìbẹ̀rẹ̀ o. Nígbà tí Káínì ṣàmúlò àǹfààní ìdè àǹfààní burúkú lóko òun àti àbúrò ẹ̀ tó pàdánù yìí, ká ló mọ̀ pé ẹnìkan máa béèrè Ábélì lọ́wọ́ òun ni. Ká ló mọ̀ pé bínibíni ẹ máa bìyàn lérè pé ohun tó ń ṣe iye wọ ní ìbá ti máa pàbúrò ẹ̀. Yes or no, capital is new. I stand to be corrected. Now, do you know that Adibi did not make use of that veil opportunity? Adibi did not, despite the fact that there are only two of them, Adibi he thought about it that somebody will ask him, maybe he wouldn't have taken that wrong step, but he just believed that nothing will happen. He wouldn't have become a murderer at the end of the day. Ẹ̀yin gbọ́ mi, ẹ̀yin tí arán mi sí tó ń gbọ́ ọ̀rọ̀ àti àdúrà máa sọ fún yìí, ilé tí àkórí ẹ̀ jẹ́ àǹfààní ìdè yìí, gbogbo ẹni tó bá ti ń sorogún ògo, ó ti ń sorogún ìpè, orogún ẹ̀bùn, orogún òwò pẹ̀lú ẹlòmíì, kò sígbà tí gbẹ̀yìn ẹ̀ ò ní padà bí ti Káínì torí ò gbà fọlọ́run. Now, know this for sure. If those that are listening to me right now, if you are the one that you also make use of any glory, somebody that is so glorious in certain thing that is doing, or you are evil or jealousy of what is doing, or the position of that place somebody, then there's no point that you will not be like Cain because you did not accept that faith as God. Number 2, gbogbo ẹni tó bá ti ń léèyàn, mo ṣe research, ó máa padà ṣubú ni. Yes or no, capital is ní o nílò. Ìwé Aláwìyé sọ pé ojú ẹ̀rún tẹ́yẹ fò láì fa pátápátá wọn àfi bí ẹyẹ bá fẹ́ fín ẹyẹ níràn. About billions mẹ́sàn-án ènìyàn láyé fingerprint wa ò dọ́gba. Unique ni kálukú wa, ayàtọ̀ ẹni tó dákúdá tí ó ti kò nípa, ó dá wa yàtọ̀ síra wa. Kí wá ní àgbọ̀rọ̀ ṣorogún láti máa léyàn. Ó padà ṣubú ni o. Káínì lé Ábélì ló jẹ́ kó ṣubú, orúkọ ẹ̀ bàjẹ́, ọ̀la ẹ̀ bàjẹ́, ó di bàbá ńlá wọn apànìyàn. Now, do you believe that one thing is sure? If you are one of those that used to pursue somebody, you used to pursue people, especially those that have something that are good for, something that is better for, then there's no way you will not fall. And as that to be corrected, and that is why, that's why Cain did not make that good opportunity. You really have become a murderer, you really have become the father of murderers. Gbogbo ìkẹta tí o bá ti gbà fún Ọlọ́run, àwọn kan wà tó jù lọ gan, ìwọ kọ́ ló wà lẹ́yìn, ìwọ kọ́ ló last. Àwọn kan wà tẹ́ pọ́n jù ẹ̀ lọ dáadáa, báyé ṣe rí nìyẹn o, ní ọ̀nà ibi tó wà, àyè tó wà, kábíyèsí Ọlọ́run, ohun tó mú wá fọ́lọ́run, àbí gbogbo ẹni tí o bá ti wá gbà fún Ọlọ́run láàyè yẹn pé àwọn kan wà tèmi náà jù lọ, àwọn kan wà tó ń ju èmi náà lọ, tó ń sáré ká English àbí sọ pé if you want others you want yourself, ó padà ṣera ẹ̀ náà níbi káyìn ṣe ṣera ẹ̀. Now know this for sure, if you are the one that do not even accept your own as your own, there's no way you will not even affect yourself negatively. Now if you are the one, because you know that you are not the first but you are not the last, you are still in the middle. So if you are saying this is how you are, some people that are still even behind you, so if you did not accept your face at his seat, there's no way you will not do your face. We are unique differently. Wọ́n ti gbé orin dé àmọ́ jẹ́ parí ìbáyọ̀, gbogbo àǹfààní kọ́ lèèyàn ṣàmúlò ẹ̀. Sírèsì kẹfà rèé, Káínì ṣàmúlò àǹfààní pé àbúrò rèé lóko ó dẹ̀ pa torí pé Ọlọ́run gba ọrẹ, ó gba ẹbọ, Ábélì kò gba tiẹ̀. Ṣé bọ́lọ́run ló yẹ kó lọ bí léèrè wò? Gbogbo àǹfààní kọ́ lèèyàn ṣàmúlò, pàápàá àwọn àǹfààní ìdè ó máa padà di ogun di àbámọ̀ ayérayé ni. You that are listening to this message, it's not every opportunity that you make use of. Either the one that is open to you or that's used to you or that's anything, you don't make use of every opportunity that you have, because there are some that are vain and that are dangerous. It is because it remained Cain and Abel in the farm, and that is why he make use of that opportunity. But it's a way that leads to something that. Ìkéde tó wà ń bẹ̀ ká gbọ́dọ̀ kó tó di pé akọrin àgbàdua. Ẹ fetí sí ìkéde yìí, Masokumo Word and Prayer Conference 2025 tí National Headquarters wọ́n wà ní 10B, Masokumo Street, Mainland, Phase 2, Ògìjò, Ogun State. Fi tayọ̀tayọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́, youth àti gbogbo ẹni tí ó nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tó ń retí ìmúṣẹ àlàyé pẹ̀lú gbogbo ẹni tí kò tí sọ ìrètí nù síbi ìpàdé àgbérò gbogbogbò ọ̀rọ̀ Ọlọ́run ọlọ́dọọdún Annual National Conference, níbi tí ìdánilẹ́kọ̀ọ́, ìbéèrè àti àdúrà ọlọ́jọ́ kan ti máa wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025 nínú ọgbà ìgbàlejò tó ń ti gbọ̀ngàn ayẹyẹ Tùngbá FM tó wà ní Tùngbá Close, Ọ̀nàfọ́kọ́ Estate, Ìtàlùwò, Ìkòròdú. Bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀. Ọ̀fẹ́ ni ìforúkọsílẹ̀. Registration is free. Ẹni ọdún 17 years old ni Joseph nígbà tí
Ọlọ́run fi ọ̀la ògo ẹ̀ hàn tó ṣẹ lẹ́ni 30 ọdún 30 years. Ẹ̀yin tí ẹ fẹ́ mọ ẹ̀bùn tí ẹ ní láyé, nǹkan mẹ́jọ wà tó gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́bùn kí ẹ̀bùn tí o ní lè wáyé fún ìwọ náà níbi gíga. Bákan náà ni nǹkan mẹ́wàá kan wà tó gbọ́dọ̀ gbáradì fún gẹ́gẹ́ bí alálàá àtẹni tó lẹ́bùn. Gbìyànjú láti wà níbi àpéjọ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí tí yóò wáyé ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún yìí. For seat reservation tàbí ìwádìí, nọ́mbà yìí ní kẹ́ WhatsApp 08056055062 08056055062. WhatsApp only. Ọ̀rọ̀ Ọlọ́run ìyè ní títí ayé. Jésù Ọlọ́run má sọkún mọ́, ààyè ló wà. Wá ràn mí lọ́wọ́, ó ní láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí kò lẹ́lòmíràn, ó ní láti ràn mí lọ́wọ́ dandan. Wá ràn mí lọ́wọ́, ó ní láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí kò lẹ́lòmíràn, ó ní láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí a kò lẹ́lòmíràn, ó ní láti ràn mí lọ́wọ́ dandan. Níwọ̀n ìgbà tí a kò lẹ́lòmíràn, ó ní láti ràn wá lọ́wọ́ dandan. Ààyè bá wà já pariwo orúkọ Jésù ká gbàdúrà. Ó tí mo máa ṣe. What I will do. Tó máa sọ mí lórúkọ tí àwọn òbí ò sọ mí. That will be able to give me another name that will not be ọ̀rẹ́ mi jẹ́ láyé. that will destroy or spoil my name. Ayé mi á fi wọ̀. Until the end of my Má jẹ́ life. dáwọ́ lé. Don't let me Má jẹ́ ṣe olúwa. Má jẹ́ dáwọ́ lé. Má jẹ́ ṣe olúwa. Ó ti máa dáwọ́ lé. Ó ti máa dáwọ́ lé. Lábẹ́ ọkọ rẹ̀ mi jẹ́. that will destroy my name. Àti ọrẹ àti àdúrà mi ìgbà gbogbo. That's my offering and sacrifice. Ọlọ́run jẹ́ òṣètẹ́wọ́gbà. Let it be acceptable unto you. Let it be acceptable unto you. My prayer. Ọrẹ mi All we have to do is rẹ gẹ́gẹ́ bí ènìyàn. Let it be acceptable. Let it be acceptable. Jẹ́ òṣètẹ́wọ́gbà. Let it be acceptable. Ọrẹ mi Amen. Lord, don't use the lórí ẹ̀mí àti lórí ayé mi of my glory. Don't think of the envious of my calling. Those that are envious of my calling, of my ministry, don't give them power over my life, over my property, over everything that belongs unto me. Don't Lord, don't give them power over my life. Don't give them power over my life, over my life, over my life. Those that are envious of my calling, those that are envious of my life, those that are envious of my ministry. Àbùsẹ́bùsẹ́ lórí ayé àbúrò mi ti sọ́kè ní agbára. Má fi ọ̀tá alágbára sẹ́yìn. Don't give me any power. Those that are envious of my calling, of my ministry. Lord, Bàjẹ́ ní ló lé mi. Lórí ìtayà tọmọ. Torí ìran méjì kan torí àwọn ọ̀tá onílára. Bàjẹ́ ní ló lé mi lórí ìtọ́sílẹ̀ náà. Àyà mi lórí. Àlẹ́ mọ́ lórí. Ẹ má fọwọ́ mi lórí. Kò sọ pé mi ṣe sí wọn. Àlẹ́ wà lórí. Àlẹ́ wà lórí. Àlẹ́ wà lórí. Gbogbo ẹni lé mi fún ibi. Olúwa jẹ́ kó kọsẹ̀ kó sọ. Lọ́kùnrin bá jọ òrìn. Ó lé mi fún ibi. Ó ti bí fún ibi. Ó fi ayé àbí àwọn ọmọ mi sáré sẹ́yìn. Nítorí èmi fún ibi. Ó kọsẹ̀ ó kọsẹ̀ báyìí báyìí ẹni tó ló máa ṣe mí ṣe yàtọ̀ ló máa ṣe àwọn ọmọ mi jẹ́ ó ṣe rẹ̀ kí ó bá ṣe é ṣe rẹ̀ ìdájọ́ ọ̀rìṣọ̀ ẹni tó fi ọwọ́ gbẹ́yà lẹ́rọ àgbà pé náà má sì wà láyé sẹ́ ó ṣe yá mi sí ọ̀rùn mẹ́sàn-án ṣe ọ̀rọ̀ mi ọlọ́run sẹ́yìn lórúkọ Jésù olúwadàgbàdúrà jà fún mi láàyè gbogbo tí wọ́n ti ń rẹ́ mi ń jẹ báyìí jà fún mi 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 lórí jà fún mi gbogbo tí wọ́n ti ń fẹ̀tọ́ mi dùn mí tí wọ́n ti ń rẹ́ mi jẹ àwọn lágbàá mi jẹ tí wọ́n ti ń rẹ́ mi jẹ ó yà bọ́ sójú ìjà jà fún mi jà fún mi jà fún mi ibi tí wọ́n ti fi àjọ mi jà fún mi ọlọ́run jà fún yà mí jà fún mi jà fún ìpè jà fún ọmọ mi jà fún ọmọ mi jà fún ẹ̀kọ́ àti ìpè mi.
Finally, àǹfààní rere tó yí mi ká. All the good opportunity that surrounded Àwọn me. àǹfààní rere tó yí mi ká. All the good Àtàwọn opportunity èyí that tó wà surrounded me. lójú ọ̀nà ayé mi. All those people that are on the Open way. my eyes to see them. All Tàbí the lọ́dọ̀ Lord tí open mo my eyes ti to see all tàbí of them. ìkẹyìn wọn. Àmì lójú Open láti my eyes rí to wọn. see them. Ràn mí lọ́wọ́ láti rí wọn Lójú láti rí wọn láti mú. lò Láti lò dáadáa bàbá. bó ti ń dàbí lójú láti rí àwọn àǹfààní apátó àwọn àǹfààní rere apátó àwọn àǹfààní rere wájú àti ẹ̀yìn. àǹfààní rere Lẹ́yìn wájú ìgbẹ́ wà àti lójú ẹ̀yìn. ọ̀nà ìmọ̀ rẹ̀ ràn mí lọ́wọ́ Let me make bí mo ti ń use rìn of them. láti gbà mú láti lò wọ́n dáadáa. láti gbà mú láti lò dáadáa. Olúwa Jésù Olúwa Let me gbàdúrà. make use of Amen. Ẹ kú ojú náà fún series 7 kámẹ́rà wọn ni bólú àti fẹ́ amen ọlọ́run tó lámọ̀ mímí oníwáyé pásítọ̀ Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kún ọlọ́run àjọ ṣe ni o oníwáyé tì lásìkò yẹ oníwáyé tì. Má jẹ́ kó lọ lára mi má jẹ́ kó lọ lára mi o ohun tí mo ṣe tí mo fi wọ́ Ọlọ́run má jẹ́ kó lọ lára mi o ẹ̀bẹ̀ ogun ẹ̀mí tàbí fún Bálámù gbé ta fẹ́ràn kó ogun ẹ̀mí tàbí fún Júdásì o Júdásì fètì ẹ̀ pokùnso ogun ẹ̀mí tàbí fún Géásì o Géásì fèfẹ̀ tẹ́ mọ́ra ohun tí mo ṣe tí mo fi wọ́ Ọlọ́run má jẹ́ kó lọ lára mi o ẹ̀bẹ̀ mo bẹ̀. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Mọ́sọ̀kúnmọ́ Jésù Ọlọ́run Mọ́sọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.